nísinsìnyí iṣẹ́ kẹtàlá ni a fẹ́ ṣe yìí. Lẹ́tà kí ńlá, kí kékeré, òun la máa fi ṣeré ìdárayá. Ilé àwọn dé àwọn fáwẹ́lì a, e, ẹ, i, o, ọ, u. Ó kan ọ̀gbẹ́ni kí láti wọlé lọ kó lọ yẹ̀ wọ́n wò, kó bá wọn dámọ̀ràn kí wọ́n jọ sọ̀rọ̀ bóyá wọ́n lè fẹ́ra wọn. Wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀ kan má fẹ́ra wọn. Wọ́n ti fẹ́ra wọn láti ìgbà Àjàyí Crowther títí di ìsìn. Òun la fẹ́ mọ Yorùbá kọ mọ̀ ọ́ kà. Ẹ jẹ́ ká mú kí yẹn lọ. Kí, ká, kí àti e ó di ké, kí àti ẹ ó di kẹ́, kí, kíró, kọ́, kú, ká, kí, orí bẹ́ẹ̀. Kíkẹ́, lọ sí ojú iṣẹ́ kẹtàlá kó lọ tẹ̀síwájú níbi tí eré iṣẹ́ àṣekárakára pẹ̀lú eré oríṣiríṣi àṣedára tó máa fi ní ìfẹsẹ̀múlẹ̀ ní mímọ̀ọ́kọ mímọ̀ọ́ká wà. Lọ síbẹ̀ kó tó tẹ̀síwájú.